Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Àmọ̀kẹ́ o òrékelẹ́wà obìnrin Ọlájùmọ̀kẹ́ Tiwaládé àpọ́nbẹ́pọ̀ rẹ Àlàrí ẹlẹ́kẹrin ọmọ ọlọ́jọ́ ìbí ni mo kí ọ ọmọ Ìbàdàn Mèsì Ọ̀gọ́ nílé Olúyọ̀lé ajẹ̀gbìn jẹ karahun àfi karahun fọ́rímù Ìbàdàn májàmájà nílé bàbá tó bí ọlọ́mọ májà títí tó ṣe bẹ́ẹ̀ kára wájú lẹ́rú ìlú Látòsà ìlú Ògúnmọ́lá Ológbòjò kẹrin lójógún ọwọ́ Ṣòkòtò kẹ́mbẹ́rẹ́ bí ìjà Ọlájùmọ̀kẹ́ Àlàrí Adékúnbí Oyínkọ́sọ́lá mò ń wí òkú ọjọ́ ìbí ẹni àṣẹ ìṣàmọ́dún ṣẹ̀mí lọ́lọ́lọ́hún ọba ìwọ tó sọdún ní ó ṣe tẹ̀mí nínú owó tàìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kò sẹ́ni méjì tó ní kí ọ tójú Akíró lọ Akíró Abdullahi ni mò ń wí ó ní iṣẹ́ ọ̀pẹ̀lẹ́ ó ní iṣẹ́ ọ̀pẹ̀sẹ̀kú rẹ̀ kẹsẹ́ ọ̀la ọmọọlá ló ṣe bẹ́ẹ̀ ló kí ọ mo ní congratulation.